your drivers? What is the way out? And where exactly does Afenifere stand? Good afternoon. To make one point clear, when you press people must help us to make things clear. Don't confuse genuine organization with people who want to make a name. The Yorubas have never been connected with separation in Nigeria. If anything, Shifauno led the Yorubas to keep Nigeria together. And personally, I was in Bonu in 1979, campaigning for the UPN for Nigerian unity. The question of separation never arose in our program. The question of separation people are mixing up, particularly with Igboho and Professor Akintoye, is when they refuse to reconstruct Nigeria. Our own position is not for separation. Our own position is that the constitution we are having now is not our constitution. That is the Awono position which we are completing. It is the ability to have brought it together. It is the ability that is imposing on all that we are complaining about in this constitution. It was not made by our founding fathers. They were made by the imposed military constitution. That is why we say it must be changed. Any amendment, anything is just palliative. It will not work. You cannot keep a nation of Nigeria with several nations, several languages, several cultures, several religions under a unity form of government. That is our stand. And that is the condition that we were brought together by colonialists in 1914. And we are carrying on. And we agreed at Lancaster House in 1954 to stay together under certain conditions which we agreed to. And we are carrying on until 1966 when the British came over. So don't confuse us with those who want to make a name. We are not interested in that at all. What we are saying is change the constitution now to a constitution agreed to by all the stakeholders in the country. The Yoruba, the Igbos, all the ethnic nationalities. We must agree to live together and how to live together. We cannot agree on the constitution imposed by a section of the country. You must make that distinction. Don't confuse us with those who want to make a name or shouting Yoruba nation for relevance. We are not there. What we are there is the constitution under which we are brought to. Mo kíwa gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà rárá. Yèyé Dára Kowé ko ó ní mò ń jẹ́. Ohun ìkan lára àwọn bàbá wa lára àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá Pa Adébánjọ Ọdún ni wọ́n kì í ṣàìmọ̀fólókò. Òun ni ẹ̀ ń gbọ́. Wọ́n bi wọ́n ní pé kí ni wọ́n rí sí situation tí ó ṣẹlẹ̀ nípa ti àwọn dry yẹn Dúpẹ́ Onítìrí Democratic Republic of the Yorùbá dry. Bí bàbá ṣe sọ̀rọ̀ ńbẹ̀ yẹn kí ni ẹ̀yin náà rí sí nǹkan tí bàbá sọ? Ẹ jẹ́ a máa pàdé níbi comment section. Bàbá ní àwọn lọ Borno some years back ṣé 79 àbí 70 kílẹ̀ pé ẹ lọ campaign fún unity one Nigeria. Campaign tẹ́tí wá lọ campaign fún unity yẹn dádì. Ǹjẹ́ ó ti yield? Ǹjẹ́ unity yẹn wà sà? Is there anything called unity ní Nigeria or among Nigerians as one Nigeria? Ẹ jẹ́ àsòótọ́. Torí dádì mi, àgbà ti dé. Ṣé rí ibi tí èjì yín dé dúró báyìí? Gbogbo àwa ọmọlẹ́yìn yín báyìí kò sẹ́ni but à ń gbàdúrà káwa náà gbé dáyà bí ti yín báyìí ni. Pẹ̀lú èjì yín tẹ̀dẹ̀ ṣe sound báyìí. Alhamdulillah. Ẹ̀rọ àgbà rọrùn fún yín láti dà. Ọlọ́run á sì jẹ́ kó rọrùn fún gbogbo wa. Ṣùgbọ́n ibi tí mò ń lọ ni wípé pẹ̀lú ibi tí ẹ dé dúró báyìí pẹ̀lú èjì gbogbo ẹ̀yin àgbààgbà yìí a máa ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó. Ṣé àwa lágbàgbà mọ́ nílẹ̀ Yorùbá ni? Àwọn àgbà ti lọ.
àwọn àgbààgbà tó ní ìfẹ́ ilẹ̀ Yorùbá, ìran Yorùbá, ìgbéga ilẹ̀ Yorùbá, ìtẹ̀síwájú wa, wọn sì mọ̀. Àwọn àgbààgbà láàrin àwọn àgbààgbà tó kù nílẹ̀ Yorùbá nísìn, bóyá la rí 5 bọ́n ṣe pọ̀ tó, bóyá la rí 5 tó ní irú àwọn ìwà báyìí fún ilẹ̀ Yorùbá. Àwọn Létà Awólọ́wọ̀ àǹkó, àwọn bàbá Abraham Adésànyà, àgbà ti tán. Abálájọ tí gbogbo nǹkan wọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ dorí kodò. Bàbá, ẹ̀yin náà sọ níbí yìí sìn, ẹ ní unity, wọ́n impose unity lé wa lórí nígbà tí wọ́n mọ̀ wípé a unite. Kò sí unity níwọ̀n Nàìjíríà, irọ́ là ń pa, ẹ̀tàn jẹ lásán ni. Àwọn politicians ló máa ń pèdè yẹn, àwọn tó bá ti rí tó ń pèdè one Nigeria is not negotiable kìnìkan. Wọ́n rí jẹ́nu gọ́ọ̀mẹ̀ntì ni. Ìjọ tó bá ti rí jẹ mọ́ ẹ máa rí wọn mọ́ máa bọ́ síta, wọ́n á sòótọ́ ọ̀rọ̀ bíi tiwa báyìí. Tó bá wá fẹ́ believe wọn, jọ àwọn tó pariwo one Nigeria is not negotiable àbí kí náà pé one Nigeria is not negotiable, bá mi kọ síbi comment section. Jọ kí ni nǹkan tó ti jẹ ní èrè gẹ́gẹ́ bí ọmọ ìran Nàìjíríà? Bàbá, constitution yìí náà lẹ sì tún yẹ pariwo. Ṣé ẹ rò wípé 1999 constitution is the only problem tó face in Nigeria? Bàbá, ẹ̀yin rèé pẹ̀lú restructuring. Ẹ mọ iye ọdún tẹ́tí pariwo restructuring ni. Ó ti pẹ́ fa. Díẹ̀ ní eléni wà lẹ́ẹ̀kọ́ kọjá iwájú yín ibi tẹ́ ti ń sọ. Ẹjọ́ ẹ̀yin èèyàn mi ṣé mo parọ́? Restructuring tẹ́ ẹ̀ pariwo pé ẹ fẹ́ lọ́dọ̀ gọ́ọ̀mẹ̀ntì, gbogbo each government nínú government tó bá ti take over restructuring kò padà kọjá iwájú yín. Àìmọye lẹ́tà tẹ́lẹ̀ ti kọ, àìmọye mítì tẹ́ ti lọ bá wọn ṣe. Síbẹ̀ náà kò kọjá ọ̀dọ̀ yín. Àbẹ́yìn ògbọ́ tíṣẹ̀ tí màá sọ ni. Ó ní restructuring my foot. Ẹ wá tún wá sọ nǹkan kan wípé kọ́ má confuse yín pẹ̀lú àwọn tí wọ́n wá name. Àárín yẹn nǹkan tẹ́sọ ò fi taratara yé mi. Ẹ̀yin èèyàn mi jẹ́ understand nǹkan tí bàbá mi ní láàrin yẹn. Torí ẹ dárúkọ Professor Banji Akíntóyè, ẹ dárúkọ Chief Sunday Igboho. Ohun tí mo rò wípé ẹ̀ ń sọ láàrin yẹn ni wípé kí wọ́n má miss understand àwọn bàbá méjèèjì. Wípé ìdí tí wọ́n ṣe ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá ni pé nígbà tí wọ́n already àti restructure Nàìjíríà. Ohun tí mo understand pé ẹ̀ ń try láti sọ ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n àwọn tó wá bọ́ síta yìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ń wórúkọ ni. Ẹ já máa gbọ́ lọ. Are brought together must be in oppression. And that constitution recognizes regional autonomy by all the sections of the country. All we are saying is, if the military is going back to the barracks, get it clear. Let them go back to the barracks with their constitution imposed on us. And return us back to where they met us. If they are not going to do that, let us sit down and make a new constitution agreed to by all the stakeholders in the country. I think I'm clear. Why should we say we should come together and agree on the constitution? Why should that be a problem if there is no private agenda? Don't confuse us and say, hey, if you don't agree to the uniform form of government, you want to separate. And they talk about the question of Nigerian unity is not negotiable. That is utter nonsense. There's nothing more negotiable than the unity of Nigeria. We must agree to live together. You can't impose unity on the diverse nation like Nigeria. We must make that distinction. Ṣé ń gbọ́? Wọ́n ní ara bàbá Adébánjọ ní ara nonsense ní gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo one Nigeria is not negotiable. You can never force unity tí ò sí on people. Òun la ṣe pariwo fún bàbá Tinubu. Ẹ wálé ilé lọmọ èrèrè. Bàbá ẹ̀ ní ju 8 years tó bá jẹ́ ká ẹ rí ṣe. Gbogbo ibi tẹ́ wá lọ tẹ́ fẹ́ build ẹ fẹ́ ṣe yẹn kò lè work. Ẹ kàn waste energy.
ẹ build ilẹ̀ Yorùbá. Wọ́n ti ní àwọn ọmọ Yorùbá ti rò ó pin sí yín lọ́rùn pé tẹ́ ẹ bá ti débẹ̀ ẹ máa build ilẹ̀ Yorùbá. Ẹ ṣe nǹkan tẹ́ ẹ bá máa ṣe ìkọsílẹ̀ Yorùbá náà ó yẹ ká ti máa rí traces. Ẹ má rò wípé bí àwọn Northerners wọ́n á sọ wípé ẹ ń ṣe ìkọsílẹ̀ Yorùbá àbí àwọn other tribe tó bá jẹ́ àwọn náà ìgbà táwọn ọmọ tí wọ́n wà bẹ̀ ṣé wọn ò ṣe ìkọsí náà ti bàbá Tinubu. Ìgbà tí Buhari wà ń bẹ̀ ṣé Buhari ò ṣe ìkọsí náà gbogbo nǹkan tó dé ń ṣe pátápátá sí náà ti ǹjẹ́ ìyẹ̀ wọ́n lọ́wọ́ wò gbogbo bá ṣe ń pariwo ṣe bẹ́ẹ̀ ní kán lọ máa gbógun tì wá ni torí ẹ fẹ́ challenge ìjọba ẹ̀ torí kó lè gbéjọba fún yín. Òun náà ló dín fáfẹ́yìn náà ti wà ń bẹ̀ yín lẹ̀ ń ṣèjọba wà láì kò yẹ kó lè yẹ̀ yín lọ́wọ́ wò tẹ́ ẹ bá ní nǹkan ṣe àbẹ ní better plan kankan fún ilẹ̀ Yorùbá. But as far as I'm concerned till this very moment mi ò rí traces pẹ́ ní ẹni tẹ̀tẹ̀ fẹ́ ṣe fún wa. Chief Adebanjo. Make the distinction between intelligent opposition. Deal with the agitators, seeing as they are adamant and they are threatening to start a war if their members are not released. My dear, that is the business of the government. We have no business with them. The agitators have committed criminal treason. They should deal with them. Egbe! Bàbá Tinubu, ẹ gbọ́dọ̀ fi ìyà tó tọ́ àti tó yẹ jẹ Dúpẹ́ Onítìrí o. Ẹ ò gbọ́dọ̀ ro ti Abíọ́lá kan níbi kankan o. No. Lótìtọ́ ni agbọ́nùwé ìtàn Adẹ̀mọ̀. Èmi náà kéré ní June 12 ní ọdún náà lọ́hùn o. Wọ́n ní bàbá win ní lóòótọ́ àwọn náà win June 12 election presidential election. Ṣùgbọ́n kan tó declare ìgbà tán kọ̀ tí wọ́n declare wọn bàbá declare ara wọn later Abiola declare ara wọn ó declare ara ẹ̀ as a president òun ni Nigeria government tó fi wá gbé. Mo dẹ̀ rántí lọ́dún náà lọ fídíò yẹn bó ni mo fi sí o níbi tí wọ́n ti gbé bàbá lọ tí bàbá sọ wípé wọ́n tí àwọn CNN tí wọ́n ti interview bàbá tí bàbá ti sọ wípé wọ́n ti ń gbà wọ́n lọ rèé o wọ́n ń gbà wọ́n lọ rèé torí mo rántí gbà tí mò ń sọ fún Dúpẹ́ tí mò ń wọ̀nà ẹ̀ wípé ikú tó pelédì yẹ ṣó tún gbọdọ̀ ò yẹ kó peléwúrẹ́ tiẹ̀ ni ṣùgbọ́n orí tó bá máa jẹ̀kó kò ní gbọ́ ni. Mo play fídíò yẹn fún wa níbi tí ó ti grant interview pẹ̀lú CNN tó sọ pé Nigeria government gbé wọn lọ o wọ́n náà sùn wọn fún treason and felony exactly nǹkan tí late Abiola ṣe tí àlọ́ wọn tá a rí tá a rà bọ̀ òun náà ni ìkan lára ex wọn yìí báyìí tó lóun Jábíọ́lá Dúpẹ́ Onítìrí dry mọ̀mọ́ dry òun náà ló repeat ẹjọ́ ṣé history repeat ara ẹni. Bàbá Tinubu late Abiola ṣe wọ́n ṣe kí ni wọ́n discipline wọn ìyàwó wọn náà tó wá ṣe sí tí ẹ bá wá discipline ẹ á jẹ́ wípé ẹ̀dá o torí late Abiola tán ṣe wọ́n fìyà ẹ̀jẹ̀ wọn kí wá ní ti Dúpẹ́ bèlètà sí àwọn ọmọ Abiola wọn láwọn ò mọ̀ rí wọ́n láwọn ò mọ̀ rí Governor Makinde ẹ má try anything ṣe rí lórí kéèsì ànígbọ́ àwa monitor everything a dẹ̀ ń ṣe findings lọ burúkú ibi tọ́rọ̀ yìí máa já sí ó máa long gan ni bẹ́ẹ̀ ni ó máa long gan ni ànígbà torí rally lásán òun ni Chief Sunday ọmọ Adéyẹmọ tó lead peacefully káàkiri gbogbo ilẹ̀ Yorùbá fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá and you all ẹ̀yin bàbá wọ̀nyí ẹ̀sìn mọ̀ still ẹnì kan lọ pamọ́lé ẹlẹ́dẹ̀ẹ́ ni ò pa sínú ilé bẹ́ẹ̀ èèyàn méjì ni wọ́n pa sínú ilé wọ́n sì bà gbogbo property jẹ́ lórí pé ó lead rally kò ṣe é fún nǹkan tí Dúpẹ́ ṣe o. To what we are saying, what ṣe ti gbọ́ báyìí ó ní bàbá ń sọ nísìn wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ wípé one Nigeria is not negotiable ẹ má ever sọ bẹ́ẹ̀ mọ́ bàbá nǹkan tẹ́mi kàn máa sọ ní pé 1999 constitution tẹ́ ẹ̀ sọ wípé òun kọ́ nìkan ni problem Nàìjíríà problem tó fèsì Nàìjíríà ti pọ̀ jù gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ́jọ́ mọ́ ọkọ ilẹ̀ Yorùbá lọ́kùnrin lóbìnrin lágbà lọ́mọdé yín tí ẹ̀ ń pe èdè kan lẹ́nu yín ó kù díẹ̀ káàtó fún yín o ṣé kí n sọ wípé ẹ̀gbọ́n mọ́ ni àbí ọ̀tẹ̀ àti àbòsí náà lẹ́ba lóyìn bá yín lọ́bẹ̀ tẹ́ bá ń pe èdè wípé ṣebí Tinubu ti wà ń bẹ̀ as a president then kí ni Yorùbá nation tó wà fún ṣé lákọ̀ọ́kọ́ wọ́n sọ fún yín pé torí kí Tinubu lè wà ń bẹ̀ la ṣe agitation ni
à ń pariwo torí kí ìtẹ̀síwájú kó lè bá àwa ọmọ Yorùbá káyé ṣáná ní kiri ká lè gbé ní orí ilẹ̀ bàbá wa ká lè dìfẹ́ǹdì ilẹ̀ bàbá wa kí ìyáyé jẹ wá mọ́ kí ilẹ̀ Yorùbá kó padà sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀ kí oríṣiríṣi kọ́mpìnì kó wà kọ́mọ ilẹ̀ Yorùbá yé wáṣẹ́ kiri káyé ṣe ẹrú ní orí ilẹ̀ bàbá wa kí security wà kí ètò ààbò tó péye àti gbogbo nǹkan tó dáa tí gbogbo wa ń jọlá nílùú kó wà nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin tẹ́ wá sọ wípé Tinubu ti wà ń bẹ̀ yẹn ṣọ́ sọ fún yín pé bàbá Tinubu máa wà ń bẹ̀ forever ni tó bá tẹ̀ wá ní oore ọ̀fẹ́ àti wà ń bẹ̀ forever tó bá jẹ́ pé possible ni éèjì wọn ṣáájẹ́ kán wà ń bẹ̀ forever bẹ̀lẹ̀ tàṣẹ́ pé kò sí irú ààyè bẹ́ẹ̀ kò sí irú ìjọba bẹ́ẹ̀ tó máa wà ń bẹ̀ forever. Ẹ ti gbàgbé pé years lẹ máa kàǹtì fún wọn ni lára 8 years tó bá jẹ́ kán rí second term ṣe lára 8 years yẹn ó ti minus kò dẹ̀ pé mọ́ báyìí lẹ́nu ìgbà tán dẹ̀ ti débẹ̀ wá bá mi kọ́ síbi abẹ́ comment section yìí kí ni nǹkan tí wọ́n rí wípé òkè traces wípé Tinubu bò wá build ilẹ̀ Yorùbá torí tí bàbá Tinubu bá build ilẹ̀ Yorùbá ṣó ti pọ̀ jù ni you made money nílẹ̀ Yorùbá bàbá Tinubu ẹ sọra yín di ọlọ́ṣẹ́bẹ́ ẹtìlẹ̀ ti mú Nàìjíríà ilẹ̀ Yorùbá ti mú sí pọ́kẹ̀tì ẹ̀yin lẹ̀ fọba jẹ ẹ̀yin lẹ̀ fi gómìnà jẹ ẹ̀yin lẹ̀ control gbogbo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ bá wá túnṣe náà kò báàdì orúkọ yín á máa wà títí láéláé ni ẹ bá mi sọ fún wọn. They should convene a sovereign national conference for us to sit together and agree on how to live together. And if we want to live together, people, we are not part of those who are agitating for Yoruba separation at all. Deal with those who have committed crime. Ẹ pẹ̀lẹ́ bàbá Pa Adébánjọ ẹni ẹ̀yin Afẹ́nifẹ́re ẹ wà part of àwọn tí wọ́n ń pè fún separation of Nigeria. Abálájọ tẹ́ ẹ̀ rójútu ẹ̀ látijọ́ ẹ̀ abálájọ tẹ́ ẹ̀ ń pè fún restructuring tí ò lórí tí ò nídìí ẹ wọ́dún tẹ́ tí ń pariwo restructuring ó kọ̀ kò ṣọ̀ṣọ́rìn ẹ lè wà part of it ẹ lè wà ń bẹ́ẹ̀ bàbá ṣé ẹ lè wà ń bẹ́ẹ̀ ni ẹ lè wà lára wa náà ẹ lè wà part of us náà pẹ̀lú ẹ̀yin tó jẹ́ wípé apá méjèèjì bẹ́ẹ̀ náà gbé yín lọ tẹ́ lọ ń ṣe campaign lẹ́yìn ọmọ Yíbò ẹ máa wá support Yorùbá láìláì as a matter of fact gbogbo nǹkan tó máa balẹ̀ Yorùbá jẹ́ lẹ́yìn máa ń wà after kò dẹ̀ sí nǹkan rẹ̀ kan tó ń gbé ṣe ní tọ́nà mú ṣe nílẹ̀ Yorùbá tó máa ń ba yín lára mu kò sí àbí Tinubu lòun fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì ẹ̀yin àti ọmọ yín náà dẹ̀ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ogun láàrin yín ẹ̀yin lẹ́mọ̀ nǹkan tẹ́jọ́ ṣètìlé yín fi jóná tó fi di pé tírélà gbà àárín yín kọjá tẹ wá fẹ́ máa fi ilẹ̀ Yorùbá tẹ fẹ́ máa fi rújú ìgbà tó ń dùn láàrin yín kò kàn wá o ẹ gbógun tì í ẹni rọ ẹ̀yin tó yẹ kẹ́ rọra jókòó yín pé òkè ẹ ní support ẹ má support anybody kẹ́ rọra sọ sẹ́yìn kẹ́ máa wòye wọ́n lóye báyìí làgbà wò ẹ̀rọ àgbà ti yín ni mo rí àfi kúrú lẹ́yìn ọmọ Yíbò àǹfààní ara yín náà lẹ́sì tún yìí wá títí di èjì gẹ́rẹ́gẹ́ tó grè fi ìró kúrò yín o ẹ dàgbà jù báyìí lọ ẹni bá ro kúrò mi kó ní ìṣòwò wájú yìí tí ìbẹ̀rẹ̀ o ẹ lè wà láàrin wa ẹ lè wà pẹ̀lú wa ẹ̀yin á wà pẹ̀lú wa kẹ wọ́n kà fà. And my advice to Tinubu is the condition under which we came together. He was in the trenches with us. This is not agitating for Yoruba separation at all. Deal with what we are saying. And my advice to Tinubu is the condition under which we came together. He was in the trenches with us. This is not unknown to Tinubu. We are in the trenches together, agitating for instruction of Nigeria, so that we can live together in peace. And in the meantime of that reconstruction discussion, let's just harp one more time on the creators of this trouble, those who committed the crimes. There is a Modupe Onitiri Abiola, self-proclaimed leader of this group, who is not here. She is in the abroad. What do you make of her claims? What? Baba, any President Tinubu péjọ wà papọ̀ tẹ́lẹ̀ tẹ́jọ́ ń ṣe agitating for restructuring of Nigeria. Ibo wà ní agitating yín, ibo ló land yín. Ìgbà tí bàbá Tinubu tó pariwo tán ṣe tán rójútu ẹ̀ tán gbà fún wọn. Ṣáwọn náà if you cannot beat them, wallahi you padà join them.
agitation fún restructuring tí gbogbo yín ṣe láti yọ ọdún yẹn ti date kò tiẹ̀ kò lórí kò nídìí kò sí nǹkan ẹyọ kan báyìí ta lè fi wé ta lè sọ wípé yes ó ti bẹ̀ jáde àbí anybody bá yín gbọ́ ẹ tún wá rí wa ta wá ṣe léyìí tó yẹ kẹ́ dúró tì wá ẹ̀yin wá sọ pé kinní. Do you make of her emergence? And does it make you feel a little bit scared that mushroom cells like this have sprung up to tarnish the name, so to speak, of the Yoruba nation? Nobody can tell me about the story of Nigeria. The name you are mentioning, I don't know her. I've never heard of her. Everybody wants to make a name. I don't know her. Anybody can come out from the blues to be agitation, and then you connect us with us. You are journalists, you must know the history of this country. What connection? If you are not a name that is popular, that is your business. You must be able to decipher whether it's a genuine connection or not. All those of us who are genuine Nigerians have dissociated ourselves. We don't know about that type of agitation. Who is he? Where does she come from? What is the origin? I don't know her. So don't connect us with her at all. She has committed an offense. Let the authority of the day deal with her. Now, Chief Adebanja, you said the president. Very clear. Very clear. Bàbá Adébánjọ. Oh, jiggy. Bàbá, I don't know her. I've never heard about her. I don't know anything. I don't know. He's looking for a name. Everybody have disassociated from her. Oh! Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Èèyàn ṣiṣẹ́ mo ti ẹ̀ ṣe ní òtútù burúkú yìí. Èèyàn wá ṣiṣẹ́ ní tèrè èjì tèrè nínú òtútù for how many years? Kò wá lọ ralẹ̀, kò wá máa lé blọ́ọ̀kì títí tó fi mọ́ tó gbélé dórí tẹ́tí rí pé ọkàn ẹ ti balẹ̀ property rẹ̀. Èèyàn wá fi arúgbó ọjọ́ alẹ́ pẹ̀lẹ́ àjàkálẹ̀ àrùn. Florence Àjàkáyé àti Rónkẹ́ kò lọ títí kéèyàn wá fi ọjọ́ alẹ́ kó wá fi lùsì property bẹ́ẹ̀ yé ìjọba gbẹ́sẹ̀ lé mo fọ́ o. Àsọ nígbà táwọn ọ̀nà yín ẹ̀ ń ṣorí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ àṣẹ ẹ̀ tí ẹ̀ já mọ́ kankan àṣẹ fúyẹ́ ju ẹ̀gbọ́n òwú lọ wáyé mi wọ́n lẹ́yìn wọ́n fúyẹ́ ju pépà blank sheet wọ́n ṣúwẹ́ jù lọ. àgbáyé kágbáyé máa disappoint èèyàn ẹ jọ̀ọ́ mo fẹ́ béèrè question ẹ jọ̀ọ́ ṣé United Nations máa ń disappoint. ẹ má bínú èmi nǹkan tí yóò tí mi bá mọ̀ ohun tí mi lójú àti béèrè orí mo fẹ́ lẹ́ni tèmi mo kàn ní ìbéèrè ní o ṣe àbàsádọ̀ wọn ẹ̀yin tẹ́ àbàsádọ̀ wọn o ẹ pẹ̀lẹ́ ẹ̀yin tẹ́ súnmọ́ wọn ẹ jọ̀ọ́ ṣé United Nations òyìn ní àgbáyé tí Dúpẹ́ máa ń dárúkọ àgbáyé ti ní kọ́ máa nìṣó àgbáyé ń bọ̀ àgbáyé fún wọn lẹ́tà wọ́n ti lọ rẹ́gísítà lágbáyé United Nations lómi ẹ jọ̀ọ́ ṣé wọ́n máa ń disappoint èèyàn. Mi láìkì ẹ o ẹ dá mi lóhùn níbi comment section máa rí ẹ ṣe brother mi ẹ ṣe dádì mi màámi àǹtí mi mọ́mì mi ẹ jọ̀ọ́ ṣé United Nations máa ń dí ṣé wọn ń ṣòwò rọmọ níṣẹ́ fàyàtì ni ṣé United Nations what can fana ẹ̀dẹ̀dà Dúpẹ́ àtàwọn ọmọ àlè tó kó rọ́ra ẹ̀dẹ̀dà wọn sí ogod ẹ̀dẹ̀ ní kọ́ máa nìṣó bẹ́ẹ̀ yẹn ẹ̀dẹ̀ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn what can fa Dúpẹ́ òrin rẹ̀ The restructuring and, of course, a new constitution that will be acceptable to everyone in Nigeria. Thank you very much, Dr. If Tinubu will leave a name behind, it is his responsibility to change the constitution now for what he has been fighting for. He should not be attracted by the
by the position of power. You should remember what we fought for. Under one condition, he became the governor of Lagos State, sovereign national conference, regional autonomy. That is what we are fighting for. And God has placed him in a position now to implement it. The problem we are having now, he caused it. He brought us together with Buhari. Then we was having alliance with him. You see how he has landed us. Now God has made him in a position to change the evil that he caused. So it is in his own interest and in the interest of posterity for Tinubu to change in Nigeria the present constitution which is imposed by us. And when people talk about amending the constitution, we don't make the constitution, it's the army that made it. We don't know about 36 states. ẹ ṣe dọ́dí lọ́rọ̀ kan ṣá bàbá Tinubu wọ́n ní ẹ̀yin ni o wọ́n ní orí ọ̀rọ̀ kan yìí náà ni gbogbo wa ṣì wà wọ́n ní kẹ́ do the needful bàbá jẹ́ kó yé wa wípé àtẹ̀yìn àtàwọn gbogbo yín lẹ́jọ́ ń jà tẹ́jọ́ agitate fún restructuring ní ọ̀ndà ẹ̀ náà lẹ́ fi become the governor of Lagos State nísìn ẹ ti wà ní position tágbára ń bẹ lọ́wọ́ yín tẹ́lẹ̀ jupá wọ́n lè jùsẹ̀ bó ṣe wù yín wọ́n ní kẹ́ ṣe restructuring o wọ́n ní regional system o gbogbo everything báyìí ọ̀rọ̀ yín ó di wọ̀rọ̀ǹkọ̀ṣọ̀ ẹ̀yin èèyàn mi mo máa rí fídíò kan wọ́n ní South West Farmer àti Miyetti Allah wọ́n lè kó papọ̀ èmi ò mọ̀ o wọ́n náà fẹ́ di ìjà yín o èmi fẹ́ kẹ́ rí fídíò yẹn ni kó má dàbẹ́ ni pé mo parọ́ ni o. History is being made in Nigeria. The Farmers Association is south of Nigeria, southwest. They are meeting with the entire Miyetti Allah, the pastoral farmers, and signing a communique that will be communicated to the president. And that way, there can be peace. They say, no farmers, no Nigeria, but great farmers, great nation. I am so proud to be here today. An accident that has turned to be a blessing. I would love to have you. Okay, ma. Nigeria, here is our chance to peace, reconciliation, and communal living. Just watch this. See the crowd. You can't fake this. See the crowd. Across the entire South, all farmers present in the house. All state coordinators should please come on. ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́ ṣe solution to the wàhálà tó wà lẹ́yìn ni báyé sọ̀rọ̀ lọ́wọ́ ní Kwara wọ́n pa wọ́n bí ẹni pa anything ní Kwara àwọn bòròrò wọ́n pa wọ́n burúkú bẹ́ẹ̀ láìpẹ́ náà la tún gbọ́ ní area àkọ́dẹ̀ pé ní Ìjẹ̀bú Ogun State náà wọ́n yìn ṣọṣẹ́ ń bẹ̀ ẹ jọ̀ọ́ ṣe solution lélẹ̀ South West Farmer partnership pẹ̀lú Miyetti Allah the same àwọn Miyetti Allah tó ń rán Fúlàní kọ́ ṣẹ́yìn náà ń gbọ́ ẹ jọ̀ọ́ nísìnyí ẹ jọ̀ọ́ kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ Yorùbá I don't understand bí ọ̀pọ̀lọpọ̀ ṣe máa ń ronú o ṣé kẹ́ ẹ máa láìdí àwọn nọ́dánà ní every opportunity òun ni ẹ fẹ́ fi gbogbo ọjọ́ ayé yín gẹ́gẹ́ bí ìran Yorùbá òun lẹ fẹ́ fi ṣé ó di bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ yìí àfàìmọ̀ kí ẹ má ìṣẹ́rú àwọn ọmọ Fúlàní ẹ yìí máa ṣẹ́rú àwọn nọ́dánà tó bá yá because me understand bẹ́ẹ̀ ṣe máa ń ronú me understand ẹ̀yin tẹ́ máa ń take decision fúnlẹ̀ Yorùbá ìmọ̀tara ẹni nìkan tí yín lẹ máa put síwájú ẹ jẹ́ á lọ síbi fídíò yẹn ẹ jẹ́ á ka kọ́mẹ́ǹtì táwọn èèyàn fi síbẹ̀ eléyìí ní lol so I hope this is not giving them the power work freely in every farm Buhari agenda must not come to pass
through Tinubu or anyone. Bàbá Tinubu, we hope wípé ẹ lọ́wọ́ sí nǹkan tẹ́ ẹ ṣe yìí because ẹ̀yin lẹ ti sọ wípé kí gbogbo àwọn southerners pé kí wọ́n fún àwọn northerners nílẹ̀. Ṣé kì í ṣe agenda yẹn lẹ ń gbé jáde yìí? Nǹkan ti ṣe yín lẹ̀ Yorùbá. Ó tiẹ̀ ti wá da tẹ́ bá ti wá faramọ́ ilé tẹ́yin youth ò bá lè bọ́ síta, ẹ̀yin farmer tó kù tẹ́ ẹ bá lè bọ́ síta pé ẹ ò fẹ́ ẹ mọ̀ sí nǹkan tí wọ́n ṣe nínú fídíò yìí, wọn carry yín along. Àgàgà ẹ̀yin tí wọ́n hàn yín lẹ́mọ̀ lórí oko yín wípé ẹ ò fẹ́ ṣe rí kékeré nìkan tí wọ́n yìí ṣe fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe rí lè tọ́ máa wá ṣe fún yín nísìn ìyẹn ló máa jẹ́ gbàǹkangbì. Eléyìí, well, they have been working freely in every farm. They have been terrorizing our people in their farms and the people living near farmland. They have displaced pupils from their schools. They have paying our owners who gave them shelter. I can tag you to one of my posts. Eléyìí, no amount of reconciliation will refute the fact that the North has scarce resources. Yoruba land is limited on resources. This herdsmen and farmers conflict is going to continue despite this pathetic attempt at quelling the clashes. Eléyìí, it is for the elders to misbehave. Why for us to speak up and act? They will hear from youths, from Yoruba youths. We are not playing this time. Ẹ̀yin Yoruba youth, mo fẹ́ rí ṣọwọ́ yín o. Ẹ má jà gbà fún wọn o. Àwọn ajẹgúdújẹrá olè. Ìmọ̀tara ẹni nìkan bá ti yín jẹ́. Wọn ò tí máa fún wọn nílẹ̀ freely. Wọ́n ń pa wá. Wọ́n ń pa àwọn èèyàn. Bàbá Tinubu lọ́wọ́lọ́wọ́ ní Kwara láti bí ọjọ́ mẹ́ta wọ́n ti fẹ́ pa wọ́n tán bẹ́ẹ̀. Èèyàn kọ́kọ́ síbẹ̀ ṣe ó ní who sent them? I am a farmer and these people doesn't represent me. Good. Ohun tí mò ń sọ nìyẹn. Ẹ̀yin farmer gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ẹ jẹ́ sọ̀rọ̀ síta ẹ kóra yín jọ lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n gbogbo ilẹ̀ Yorùbá gbogbo state pátápátá kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé torí ṣe rí àwọn tó lọ represent yìí lọ́dọ̀ Miyetti Allah wọ́n ti parọ́ mọ́ yín wípé àjọmọ̀ gbogbo yín ni wọ́n dẹ̀ máa fẹ́ pa gbogbo yín kú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ sí roko lọ díẹ̀díẹ̀ àsìkò yẹ̀ ní rí oko lọ mọ́ wọ́n á tó wá máa ka yín mọ́ lé ni gbogbo ẹ̀dẹ̀ tí mo pé gbogbo nǹkan tó bá ti ṣe fún yín àṣegbé ni ẹ máa dákẹ́kẹ́ má sọ̀rọ̀ síta. Eléyìí, exactly. I have spoken with some farmers. They all said they are not even aware of this. I am wondering the motive behind this. Oh, Eléyìí, the major problem is this one making and signing this agreement might be living very far from communities that have been likely affected. Àwọn tó lọ ń ṣe partnership pẹ̀lú Miyetti Allah, wọ́n lè má lóko. Wọ́n lè má lóko kọ́ má lódò ṣẹ́rí bí àwọn ọmọ àlẹ́ ilẹ̀ Yorùbá bó ṣe máa manipulate everything tó jẹ́ wípé wọn kì í ro ọjọ́ ọ̀la ilẹ̀ Yorùbá àtàwọn ọmọ Yorùbá tara wọn nìkan. Àwọn tó lọ represent farmer yìí báyìí wọn bá farmer kankan nílẹ̀ Yorùbá ṣe meeting rí o torí gbogbo farmer ọ̀pọ̀lọpọ̀ wọn náà kọ síbi pé wọn rí wọn mọ̀ wọn ó tán. Kò síbi tí wọ́n sọ wípé ẹ̀yin farmer o meeting máa wà o ẹ wá o kájọ ṣe meeting ká dialogue o ká wo nǹkan tá fẹ́ ṣe o ẹ kàn déédéé lọ represent gbogbo farmer ẹ̀yin tẹ́ ẹ̀ ń represent ìkànnì yẹn ní ègbé ni yín ẹ bá mi wò wọ́n lépè níbi comment section ẹ bá mi wò wọ́n dáadáa ẹ bá mi wo picture yẹn ṣé family ẹ wà bẹ́ẹ̀ àbí ṣé òmìyàn tó wà bẹ́ẹ̀ tó bá ní àwọn tó wà bẹ́ẹ̀ àwọn tó lọ represent tó bá mọ̀ wọ́n jọ contact mi a fẹ́ ṣiṣẹ́ lé mo fẹ́ ṣiṣẹ́ lé lórí mo ní interest inú ẹ̀ bẹ́ẹ̀ ni. Àbí bàbá Tinubu ló gbé yín dìde torí bàbá Tinubu ló pàṣẹ fún Jídé Sanwó-Olú kó lọ partner pẹ̀lú Niger State governor fún oúnjẹ ìgbà tọ́lọ́run máa mú yín ẹ̀bẹ̀ rí wọ́n ti ṣe báyé Niger State jẹ́ báyìí sìn governor wọ́n ti pariwo síta wàhálà ti wà o wọ́n ti fẹ́ pa wọ́n tán ẹ̀ tí ì rí nǹkan kan. Eléyìí ni Yorùbá compensating Fulani terrorists for killing its people. Bẹ́ẹ̀ni, this is a show of propaganda while the main target remain. Eléyìí ni wetin dey really happen for southwest Nigeria. Okay. Eléyìí kọ síbẹ̀ ó ní I'm sorry but Yoruba people will cry for this action they have taken. These are not people you sign MOU with. These are people you conquer and squash. Does this lady making this video reside in Nigeria? Mo doubt àrójú ẹ̀rí ẹwà wọn mo lè bàráwọ̀ bá sá àwọn Beta Edu family. Jerry, wọ́n ti insult wa. Wọ́n ní wẹ̀ Yorùbá are well known for this, for betrayal. Okay.
Eléyìí, it is a performative show of shame, nothing more. The Fulani will soon renege on this and regardless. Eléyìí báyìí ó ní ẹkún emoji ló fi síbẹ̀ o. The grass signed an agreement with the law. Okay, níbi ẹni sọ ó ní they wrote southwest and announced south. Nigeria forced marriage will always lead to miscarriage. Oh. Let people also do ration. That is the modern way to rear animal. Ìdí gan tí President Tinubu ò lè make a compulsory fáwọn northerner àbí any part of Nigeria tí wọ́n ń sin màlúù kí wọ́n má máa kó màlúù kiri gbogbo oko mọ́. I don't understand. Tí bàbá Tinubu bá lè sọ wípé okay o, any moment from now, any màlúù tí wọ́n bá rí tó bá lọ tọ́mọ̀ mọ̀ kó lọ sórí oko ẹ̀gẹ́ tó mọ̀ pé fáàmù ni wọ́n gbé nǹkan wọn síbẹ̀ kán pa gbogbo wọn, kán pa gbogbo màlúù kán dẹ̀ arrest Fúlàní ẹ rí pé kíní yẹn máa stop. But tí kí ló dé tí President Tinubu ń go about the bush? Tẹ́ ẹ̀ lọ kọ́íkọ́í tí ẹ̀ lè dá sí, tẹ́ ẹ̀ lè sọ nǹkan tó yẹ kẹ́ sọ. Torí 2027 àbí ẹ ṣáà máa ṣe kó ṣáà máa ṣe yú ẹ̀yin àti family yín ẹ fi gbogbo ilẹ̀ Yorùbá kẹ́ fi borí. Oh, wọ́n tẹ̀ ti bá yín kọ́ síbí wọ́n ní Bala Blue don later say Yorùbá ronú give Fulani elders. Oh. Eléyìí, the great Yoruba tribe I know is what some elders are trying to throw down because of Tinubu. Ṣé ń gbáyé yín? Tá bá wá sọ wọ́n á ní ṣe ló rúdù sí wọn. Ìkálẹ̀ eléyìí ní Ìkálẹ̀, Ìbàràpá, Ọ̀wọ̀, Ọ̀kùn, Èkìtì, Àwórì, Ànàgó, etc. Those are tribes make the Yoruba ethnic group same as other. Eléyìí ní break up is the only solution. Orí Twitter ló wà o ni mo ti kà fún yín orí Twitter space. Èyíkéyìí ṣá ẹ ti láì díà. Eléyìí, whatever is in the agreement signed, ranching is inevitable. Moving cattle àti ọ̀pá through our forest must stop. Do your business in accordance with the modern standard practice. Simple. Eléyìí, this is wèrè. Now they will have ranches in the southwest, something that OBJ did not accept. Now these elders, if southwest has given them to place to settle, now they can comb the south with him. Eléyìí, this must be a joke. It is time for us to defend our land. Tó bá wù yẹn ẹ stand. Ó bá wù yẹn má stand. Ẹ̀yin jókòó síbẹ̀ kẹ́ máa fi ogun mú Yorùbá nation. Kẹ́ máa sọ wípé kò sani tẹ́ra yín jẹ́. Ṣebí bàbá Tinubu tí gbogbo yín gbójúlé náà. Ó lẹ rí tí wọ́n lè sọ̀rọ̀ sọ́sàn. Ẹ jọ kí ló nira nínú yín pé okay, ẹ fẹ́ kọ́ má attack any other tribe mọ́. Ẹ̀yin Fúlàní tẹ́ bá ti da ẹran, ẹ má da ẹran sí orí oko àwọn ẹlẹ́ni. Ẹ má attack anybody mọ́. Ẹni Fúlàní tó bá da ẹran lọ sórí farmland táwọn ẹlẹ́ni ṣiṣẹ́ tó jìyà lé lórí, tó mú end money wọn tó spend lé lórí, kí wọ́n ṣe ìdájọ́ tó tọ́ tó yẹ fún wọn. Bàbá Tinubu ó difficult fún wọn láti sọ. Torí wọ́n fẹ́ keep unity Nigeria torí pé wọ́n jẹ president. Unity tẹ́ ẹ̀ ní. Ṣebí náà ni bàbá Adébánjọ sọ yìí sìn. Ó ní bàbá Tinubu, you can never force unity on anybody's throat because there is no unity. Nigeria is not united. There is no unity among us. Ibo ni unity. Ó ní bàbá yẹn dẹ̀ tó sọ bó ṣe ń lọ wájú bó ṣe yẹ pé bó ṣe ń lọ wájú náà padà sẹ́yìn. Wọ́n ń jẹ́ kó yé yín wípé bàbá Tinubu wípé ẹ má ever máa sọ wípé one Nigeria is not negotiable with the situation tó wà lẹ̀. Ẹ wo, what is the way forward? Kí ni ìwọ náà rò sí ọ̀rọ̀ tó wà lẹ̀? Jẹ́ ká jọ pàdé níbi comment section. Ẹnu báyìí léèyàn fi ń kọ méje. Jọ nítorí Ọlọ́run fídíò yìí. Ibi tó ti máa bá mi fọwọ́ kún, bá mi thumb up, bá mi like, drop comment. Tó bá ti wá dọ́wọ́ ẹ̀ wá bá mi boko lọ fà. Bá mi pín káàkiri gbogbo àwọn àgbẹ̀. Gbogbo àgbẹ̀ tó bá mọ̀ pátápátá kò ṣe pé wọ́n máa kà á, wọ́n á gbọ́ fídíò ni. Ìwọ tó bá jẹ́ àgbẹ̀ tó bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yálà ní Ọ̀ṣun state, Èkìtì, Oǹdó, Ọ̀yọ́, Ògùn, gbogbo ilẹ̀ Yorùbá, ẹ máa kóra yín jọ kẹ́ sọ wípé fídíò yìí ẹ̀yin ò mọ̀ kankan ń pa ẹ̀, àbẹ́yìn kan ni wọ́n ń pa. Tẹ́ bá ti wá gbẹ́nu dákẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, a jẹ́ pé ti yín ba yín nìyẹn. Tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ pariwo síta, tí wọ́n bá tún wá pa yín, tí mo bá tún rí tẹ́ ẹ ṣe fídíò, wọ́n tẹ́ pa yín o. Àhàn yín lè mọ̀.
a ṣe kí ni à ń hàn yín lé mọ̀ má gbàgbé láti bá mi drop comment ẹ má sì gbàgbé láti bá mi thumb up má gbàgbé láti bá mi ṣe kí ni subscribe to my YouTube channel support my work.